ja dupe lowo ori tin lo gba peregi e ja dupe lowo ji ka tin lo gova ewu e ja dupe lowo re ta baba mule ti o dani tori ba ran ni soja oja iran ni isile honorable tajudeen adefisoye o gbogbo wa pata ni constituency yi wa ni danre ifedore federal constituency adupe lowo yin fun takun takun te se laye wa amoriri yin o amoriri ise te se ninu aye wa sawon odo ni ka so ni abawon agba abawon arugbo wa abi gbogbo nisowo to ti je gbanu ijoba yin o amoriri o nta se eyi n lo fa saba bi ta finke ta fin dupe lowo yin to reni to ba se rere ka so po seun be yin o ba seun a ni po se eyan honorable tajudeen adefisoye won da ajo kan sile won pe ni small alaji youth development foundation nijoba bile wa kakiri adupe lowo yin won ru awon odo lagbara won setu eyawo fa won te sise to ko wo won ogberu won fun won lowo pe koko won owo le ba gberu si won lawon odo wa ti o ni se lowo nko awon to fe ko si owo won ko won senu e ko si owo awon to ni lowo ni won fun won lowo won ni to lowo to ba di ile awon to di ile le sube ni se won ni ki won ma se yangba kakiri won ni ki gbogbo wa pata ka moju to si aje wa ni ka wa na le de ni person lawujo gbogbo ni sowo tin be ni federal constituency iwa gbogbo won pata ilara rebu tajudeen adefisoye ilo setu eyawo fun o ni ki gbogbo won ma wa ni oto mi ai moye ka gbe dero ti won ti gbe kakiri ijoba bile ewa adupe oju oni ti yin ni gba kokan olohun obo ni je fa isan lo gba ajini gbe oni jiyin gbe agbe nipa oni gbe yin pa eni tete ku lagbara lawura imoran mi wa re o feyin eyan wa ni federal constituency yi wa gbogbo wa pata e je fowo sowo po ka ti honorable tajudeen adefisoye leyin tori ajeji owo kan ogberu dori agbajo owo na afisoya e ja jo se o won ni gbogbo eyin eyan wa tere njoba yo ti kan won ni ka mu suru gbogbo wa pata la jere ijoba aye la je akuku ni jiya eni ta ranse eni to toju wa se ni o gbolede o si danto o da mi loju o gbolenu gege bi aye adata akoni omo ni atofi si ogunra ara bu tajudi adefisoye ma baye lo emi o ni seri mo lowo iku oni pa ore werewe aya to fi oni ku omo to bi oni ku oni rele bi ile towo oni rele o si mo gani gbogbo wa pata dupe o a lo se oju oni ti nigba kokan kekere leyi ibi giga la ire waju waju nlo la irin gbe iwaju lo o si imo lo oke oke nlo waja sango oke oke lo la re o mo lo oni deni e loruko le se wa oga wa le kan mo salami oni ka ki o po ku se ta kun ta kun odi oge alamoyo hun le mi je adupe se oju oni ti yin e ni mo nira olomo je o fa isan lo gba.